Ce mă înțele, înțele? Abi? Takisa, va e nu la mea e voi chiar spune de la rugă de e voi ati budu, ati mă Iconoi, iconoi Ai dupe de holo Ai dupe E de la o cunii pare mea La șe, dumare La șe, dumare E conju mai capo sa bule wa kakasa La roi, la sunu yara wa Un, arai lu Rock City 101.9 FM Takale Silwa be okutambi Aniki ade yina re, ayadada Lord Ọkọlọgbọ pe e kojumo lọni ire ati ayo ni ko ma je ti gbogbo ti so gbo wa. Baba mi ase dumare anike o bi ko ko ba nleri yiyi gbirigbiri afaimo ko mo se tan ti o da baadi o. Bo lo fofo ba wa nleri wi nkan afaimo ko mo ti fi gongo eti re ko asiri o. Abi be si re baji to ni ba nleri lati da nkan afaimo ko mo pada di abiku o. Omode to wa nleri lati tagba laya afaimo ko mo ti ni baba ngbejo. Abi tori na agba to nkanle to nkanu to tun nleri ati nkan afaimo ko mo se pe abuku ni o kan o. Abuku te si ri un ki we ni yepere ki. Àwọn ẹni yìí ni mo ń wá kiri nítorí náà ẹ̀jẹ̀ ṣe jẹ́jẹ̀ nítorí pé jẹ́jẹ́ báyìí láyé gbà. Ẹ kú ojúmọ́ ajá ní bàbá Kárímù ìbàjẹ́ ni ò dáṣe lọ́ba lọ́lọ́ kì í. Ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò ní ètò wa kàkà tó Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta. Tẹ bá wá mi láàárọ̀ yìí tẹ bá rí mi ìpínlẹ̀ Zamfara ní kẹ wá mi lọ ibẹ̀ gangan ni mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́ mọ́ báyìí níbi tá a ti rí ẹ̀mí àti ìlú Kano ìyẹn Muhammad Sanusi kejì tó tún gbéná wojú gómìnà ìpínlẹ̀ Zamfara ìyẹn Abdulaziz Yari ó ní yari kí ló dé tó níwà gbére ibi ẹ̀ṣẹ̀ àgbèrè òun ló fa àrùn yírùnyírùn ó ní onílẹ̀yìí ò wá pọ̀ jù ó ní tàbá ní ká wò ó wípé ìjọba ti ń ké tọ̀tàn lórí àrùn yìí wípé kí wọ́n wà ìyanjú sí i wípé kí ló wá dé o tí ìwọ fúnra rẹ tí òfin wà nǹkan kan ṣe sí i nígbà tí èmọ́ wá ṣe yín tán ẹ wá ń pariwo wípé èmọ́ dé o ó ní tá sì ti ń pariwo kẹ́ ẹ ṣọ́ra fún èmọ́ kó má bàá dé tẹ́lẹ̀ ó ní ó wá sọ wípé eré ìwà ẹ̀ṣẹ́ wa òun là ń jẹ làrùn yírùnyírùn ló fi wọlé ó ní ṣé èèyàn máa ń kó àrùn yírùnyírùn látara àbálòpọ̀ ni ó lóun fẹ́ kó ronú ẹ̀ dáadáa wípé ó ti já àwọn ènìyàn ìpínlẹ̀ rẹ̀ kulẹ̀ kọjá odò ojú ẹja ló bá ní kó tètè ṣe àtúnṣe ló nípá pàápàá kó yẹ mú àtamọ́ àtamọ́ mọ ohun tí ó wà nílẹ̀ yìí bí kò ṣe pé kó wà ìyanjú sí àrùn yírùnyírùn náà ní ìpínlẹ̀ rẹ̀. Ẹ wo ní ibi tí èmi ó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tèmi ń bí lóní ṣé wọ́n ní ìsọ̀rọ̀ ń gbèsè ìsúnkù sí ìgbètè gangan o èsì ọ̀rọ̀ rẹ mọ̀ rèé tó o ti ń tu àwọn ọ̀rọ̀ tó ń tu sí ìgbòrò ayé o tá a tó lórí ìwé tí wọ́n fi ń sanwó oṣù fún ọ fódìdí oṣù mẹ́fà péré tó o ní òun lòún gbà lóṣooṣù dògárà ló mọ̀ fún ẹ̀yùn ẹrù fáìlẹ́sì báwọn láàárọ̀ yìí àbí abẹnugan ilé-ìgbìmọ̀ asojúṣòfin ilé wa house of representatives ìyún yakubu dogara ló mọ̀ ti ń ta gómìnà ìpínlẹ̀ kaduna láyà báyìí o ìyún nasiru el-rufai pẹ̀lú bó ṣe ń fún lẹ́sì ọ̀rọ̀ rẹ̀ lórí bó ṣe ní oyè owó kan ni wọn ò ń gbà lóṣooṣù dogara náà bá fèsì ó ní ìwọ kẹ ìwọ báwo wo ìwé tí wọ́n fi ń san owó oṣù fún èmi o kò wá mọ̀ gbọ́ òrè o látinú oṣù kẹwàá ọdún 2016 títí di inú oṣù kẹta ọdún 2017 ní gbangba wálíà òun rèé ní pẹlẹbẹ yìí kódà lábẹ àkórí ọhún ni wọn ti ni mo ti tajú kan tí mo rí ìyún ẹgbẹrún lọnà òjìlénírínwó náírà ó lé lẹẹẹdẹgbẹta àti kọbọ mẹtàdínlógójì gẹgẹ bí owó oṣù tí abẹnugan ilé-ìgbìmọ̀ asojúṣòfin ilẹ̀ yìí ń gbà o lóṣooṣù tí ẹgbẹ́ òṣèlú apc sì mọ̀ ń yọ ẹgbẹ̀rún lọ́nà àádọ́rin náírà nínú owó ọ̀hún ló bá tán o tó wí tiẹ̀ èsì ọ̀rọ̀ rẹ rèé o bí dogara ti ń fún el-rufai lẹ́sì báwọn láàárọ̀ yìí àbí ọ́fíìsì sí. Tẹ́ ẹ bá ń gbọ́ ajá fọ̀ eré tẹ́tẹ́tẹ́ pa ìròyìn ọwọ́ tèmi yìí rèé níbi tá a ti rí àwọn àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí ìyẹn economics and
Financial Crimes Commission EFCC ti won yawo apo osuna eni to je kele bi wa sha no gba wa owo na ni owo le ko apo osuna eni to ti gomina ipinle Niger ti nigba ti eni kan to je asofofo to sofofo fun won bi pe e wa o te ba wonu apo osuna igba keji gomina yi tele o owo tabua tabua lo wa nbe o lo ba sofofo fun awon ajo EFCC àwọn efcc náà bá ní ó dá o àwa náà a lọ gbọ́ ṣẹrẹ wo a ṣe ìwádìí wa dáadáa ni wọn bá ṣe ìwádìí lọ́ba rí wípé owó náà wà nílẹ̀ owó alákọ̀ọ́kọ́ wọn rí bílíọ̀nù méjì ẹlẹ́ẹ̀kejì wọn tún rí bílíọ̀nù mẹ́rin tí igbákejì gómìnà náà tó fi orúkọ iléeṣẹ́ rẹ̀ tó fi gbé wọlé sí ilé ìfowópamọ́ wọn ni kódà ẹni tó ń bá ṣètò àpò òṣùná náà ìyẹn náà gan ó ti ajá fọ àwọn méjèèjì wọn ti sá lọ báyìí tí wọn ò sì tí ì ṣe kíni tí wọn ò tí ì rí lè sọ pé ibi báyìí ni wọn wà pàtó àmọ́ gómìnà ìpínlẹ̀ Niger náà ti wá sọ̀rọ̀ ó ní ẹ̀wò ó ní ẹ̀sà ara fúnmọ́lẹ̀ jẹ́ ọmọ àṣà ó nítorí wípé kí ni àwọn máa tú àpò ìṣúná wọn désàlẹ̀ dáadáa àwọn sì máa wá wò ó èló gan ni wọ́n ti ẹ̀kọ́ sápò gan lọ kó tó di wípé wọ́n kúrò lórí àlééfà aliyu tó jẹ́ gómìnà ìpínlẹ̀ náà nígbà náà òun ló ṣe ìjọba láti ọdún 2007 sí ọdún 2015 tí wọ́n sì fi ẹ̀sùn owó tó bílíọ̀nù 5 tí wọ́n fi kan òun náà ìròyìn pọ̀ jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n akakatan ni láàárọ̀ yìí níbi tá a ti rí aṣòfófó kan tó ṣòfófó fún àwọn àjọ EFCC wípé owó tàbọ̀tàbọ̀ kan ń bẹ lápò ìṣúná ẹgbẹ́ ti ṣe owó rẹ̀ kẹrin ajá fọ́ òun lòun fi ṣe oníkójúmọ́ ríbi gbogbo ara ló bá bèrè gé wọ́n sì ń wà wọ́n tí ìrìnlá yìí. ẹ̀wọ̀n òkú tí wọ́n sin ẹsẹ̀ rẹ̀ mọ̀rẹ́ ní gbangba wọlé o lẹ́yìn ò rẹ́yìn iléeṣẹ́ àjọ elétò ìdìbò lẹ́wà inec fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé òótọ́ mọ̀ ni desani madueke fún àwọn òṣìṣẹ́ inec kan lówó bọ̀bẹ́ o ní orílẹ̀-èdè yìí àná làkàrà ọ̀rọ̀ ń tú sépò níbi tí inec ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ tí wọ́n sì kóro ojú sí báwọn òṣìṣẹ́ inec 22 bí wọ́n ṣe gbọ̀jẹ̀gẹ́ o tí wọ́n tẹ ojú ìwà ọmọlúàbí wọn mẹ́rẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe tẹ́wọ́ gba òbítíbitì owó tótó bílíọ̀nù 23 náírà gẹ́gẹ́ bí owó ìbọ̀bẹ́ lọ́wọ́ alákòóso tẹ́lẹ̀ rí fọ́rọ̀ epo bẹntiró nílẹ̀ yìí oyún arábìnrin desani alesi madueke nígbà tí wọ́n fojú ọ̀rọ̀ ọ̀hún léde lórí àbájáde ìwádìí àjọ efcc lórí ẹ̀sùn tí wọ́n fi kan madueke wípé ó gbé owó fáwọn òṣìṣẹ́ inec lásìkò ètò ìdìbò gbogbogbò tó wáyé kọjá lọ́dún 2015 kẹwàá mọ̀ gbọ́ àjọ inec ti ní gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ tó tẹ́wọ́ gba owó ìbọ̀bẹ́ ọ̀hún àwọn ti jáwé gbélé ẹ̀ fún gbogbo wọn ló bá tán àbí kó mọ lo bẹ́ẹ̀ ọ̀rọ̀ sì ń lọ ṣé ẹ̀rọ sí ìgbéyàwó alárinrin eléyìí tó yẹ kó wáyé ní ìpínlẹ̀ Ondo lọ́jọ́ Àbámẹ́ta láàrin arábìnrin Taiwo Orimoloye tí ìyàwó sì fẹsẹ̀fẹ tí ò wá síbi ilé ìjọsìn tí yóò ti sọ wípé mo gbà láti fẹ́ tọkàntọkàn òun ni Taiwo mà ti pe àwọn òbí rẹ̀ báyìí o ó ti pè wọ́n ó ní ẹ̀yìn ìyá mi bàbá mi ṣé àlàáfíà ni ẹ wà gẹ́gẹ́ bí èmi náà ti wà ó ní ẹ wò ó bí ìdédé ṣe bẹ́ẹ̀ ẹ̀yẹ ṣàdí àfojúríra ń wá sọ ohun tó fà á ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí Ondo ni mo wà báyìí o ṣùgbọ́n ẹ̀yẹ ṣàfi ọkàn balẹ̀ ṣùgbọ́n abiyamọ etí òkú ní gbọ́rọ̀ abiyamọ mọ́ta gidi ni bàbá ẹ bá gbéra pé wọ́kàn sí ẹ sọ fún wa pàtó ibi tó bá wà nípìnlẹ̀ Ondo ká wa bá ẹ ń bẹ̀ ìròyìn táwa gbọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé bàbá ọmọ náà ti lọ sí ìpínlẹ̀ Ondo báyìí láti lọ wo ibi tí ọmọ náà wà kó sì bèrè ohun tó rí lọ́bẹ̀ tó fi wà ru ọwọ́ ìròyìn pọ̀ jù bẹ́ẹ̀ lọ akàkàtán ni ìyàwó tó fẹsẹ̀ fẹ́ lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ ó ti bá àwọn òbí rẹ̀ sọ̀rọ̀ ní ìlú wọn báyìí gẹ́gẹ́ bí àwọn òbí ọ̀hún náà ti wà. Ọlọ́run ó bá a tó. Ẹ wo ìgbésẹ̀ ìgbógun ti wà ìbàjẹ́ tíjọba ilẹ̀ yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ mímìkan ò lèmi o. Àdájọ́ àgbà nílẹ̀ yìí ló ń fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú bẹ́ẹ̀ ṣé wọ́n ní àìtẹ́yìn ká ńlá ìfètèbó
lórí ìgbékùgbé táwọn èèyàn kan ń gbé kí ìgbé ayé wípé ó dàbí pé omi ti fẹ́ mọ́ tán lẹ́yìn ẹja àjọ efcc adájọ́ àgbà nàìjíríà ìyún adájọ́ water onoe ló mọ̀ fọkàn gbogbo ọmọ nàìjíríà balẹ̀ báyìí o wípé orí ìgbésẹ̀ ìgbógun tiwa ìbàjẹ́ ńlẹ̀ yìí sì wà ń bẹ́ odigbí ni kódà mímìkan ò lè mí ọ̀nà ẹ̀ ló sọyún fáwọn akọ̀ròyìn lẹ́yìn tó ti bá ààrẹ muhammadu buhari ṣèpàdé ìdákọ́ńkọ́ kan tán lọ́jọ́ ìṣẹ́gun àná làbújá ó ní báwọn kan bá tiẹ̀ wá dáe bí wọ́n tiẹ̀ wá pàdánù ẹjọ́ nílé ẹjọ́ kan ìyún ohun ò túmọ̀ sí pé ẹjọ́ ti kú sáké o ó ní ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ ó ní ṣùgbọ́n ìgbógun ti wà ìbàjẹ́ lórílẹ̀‐èdè yìí ó sì ń lo bẹ́ẹ̀. Tí ò fi gbogbo àná nǹkan ka jáwọ́ ní ìwà ìbàjẹ́ ni ìròyìn yẹn ń sọ láàárọ̀ yìí. Rírí yóò dùnmọ́yọ̀ nínú bá a ṣe ń tilẹ̀kùn yàrá wa wakọ̀ Dangote kan rèé. Òun ló ṣe bẹ́ẹ̀ pa èèyàn mẹ́ta ní Arepo látàrí wípé ó ń sá fún súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ló bá gba àbí tí ò yẹ kó gbà ló bá rán àwọn mẹ́ta lọ sí ọ̀run àpàpàǹdodo. Gbogbo wa nírìn ẹ̀jẹ̀ wa báyìí ò ní yílẹ̀ láṣẹ Dumare. Kì í dùn kó pọ̀ ṣókí báyìí náà lọ́bẹ̀ ògè kò ní ṣe báyìí lọ lágboolé wa kàkàtà láàárọ̀ yìí láti inú yàrá wa ohun ará ìlú rock city 101.9 fm takalẹ̀ sílùú àbẹ́òkúta bí àníkè adé eyín náà rèé ayá dáadáa lọ́ọ̀dẹ ọkọ̀ ló dágbére fún gbogbo ẹgbẹ́ láṣẹ àwọn tó ṣílẹ̀ kan jẹ́ òní bá a ṣe ń jáde lọ ìpadà wọlé wa a ò máa nífẹ̀yìn ọwọ́ nojú o ẹ máa ya ṣe. Mi bá mi láṣẹ ọlọ́wọ́ bá mi àlárabí a ò kúkú ní jójú ẹlẹ́sìn mẹ̀rẹ̀ tí tòótọ́ náà ló dágbére fún yọ ajá ní bàbá kárí mọ́ lọ́gbọ̀n àjàrèlé ó dàbọ̀.